ni. Ọba tó ṣohun tẹ́dá kan ò lè ṣe, orúkọ rẹ̀ ti dìyìn tó. Ọlọ́run tó ṣohun tẹ́nìkan ò lè ṣe, orúkọ rẹ̀ ti níyìn tó. Olúwa, Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyìn tó. Ní gbogbo ayé bàbá, orúkọ rẹ̀ ti níyìn tó. Oh, sweet Jesus, sweet Jesus, how wonderful you are. You are brighter than the morning star. Oh, you are more than the lily of the valley. You are precious, oh, more precious than gold. Hallelujah. We bless the name of the Lord for giving us grace to be alive, to be partaker of this New Year prayer. Yes, we've given us enough time to enjoy our New Year, and now we are back by the special grace of God for the New Year prayer. Àdúrà ọdún tuntun, which start today. The Lord will bless us in the name of Jesus Christ. So we start today till the end of January by the special grace of God. And I want you to be a partaker. Share it, like it, give it a thumb up, subscribe on our YouTube channel. The Lord will bless us in Jesus' name. Yes, our topic for this program says, Lord, bless me and keep me away from every grief. I read from the book of 1 Chronicles chapter 4, verse 9 to 10. The Bible says, and Jabez was more honorable than his brethren, and his mother called his name Jabez, saying, because I bear him with sorrow. And Jabez called on the God of Israel, saying, oh, that thou wouldest bless me indeed, and enlarge my coast, and that thy hand might be with me, and that thou wouldest keep me from evil, that it may not grieve me. And God granted him that which he requested. Jabez sì ṣe ọlọ́lá jù àwọn arákùnrin rẹ̀ lọ. Ìyá rẹ̀ sì pe orúkọ rẹ̀ ní Jabesi, wípé nítorí mo bí i pẹ̀lú ìbìnújẹ́. Jabesi sì ké pe Ọlọ́run Ísírẹ́lì wípé ìwọ ìbá jẹ́ bùkún mi ní tòótọ́, kí o sì sọ agbègbè mi di ńlá, kí ọwọ́ rẹ kí ó sì wà pẹ̀lú mi, àti kí ìwọ kí ó má sì jẹ́ kí èmi kí ó rí ibi, kí èmi kí ó má sì rí ìbìnújẹ́. Ọlọ́run sì mú ohun tí ó sọ, tí ó tọrọ ṣẹ. Hallelujah. Ohun tó tọrọ, Ọlọ́run mú kí ó ṣẹ. Ohun tá a fẹ́ fi gbàdúrà lónìí, òun ni wípé Jábésì, ó mọ̀ wípé, ó mọ ìtumọ̀ ohun tó ń pè ní Jábésì. Ó mọ ìtumọ̀ Jábésì. Hallelujah. Ó mọ ìtumọ̀ Jábésì. Nítorí náà, ó mọ irú ogun tó ń jà á. Ibi tí mo fẹ́ ká fi gbàdúrà lónìí nìyẹn. Ó mọ irú ogun tó ń jà á. Ó dẹ̀ mọ irú ohun tó máa fọ̀ sí. Ó mọ irú ẹ̀bẹ̀ tó máa bẹ̀. Ó mọ ohun tó máa fi bẹ̀bẹ̀. Ó mọ inú ibi tó wà tó ti fẹ́ jáde kúrò. Hallelujah. Torí pé wọ́n ní ó wá débì kan, ó wá ké pe Ọlọ́run. Ṣé èmi àti rẹ ní 2022 ṣé a ti mọ irú ogun tó ń jà wá bọ̀ látẹ̀yìn? Hallelujah. Ṣé o ti mọ ohun gan tó ń jà ọ́ lógun tó ò fẹ́ mọ́, tó ò fẹ́ bá Ọlọ́run sọ? Hallelujah. Because without knowing your problem, you will not know how to tackle the problem. Tá a bá ti mọ irú ogun tó ń jà wá, a ò lè mọ bá a ti lè dojúkọ irú ogun bẹ́ẹ̀.
hallelujah. Ṣùgbọ́n Jábésì mọ irú ogun tó ń jà òun, ó mọ ìtumọ̀ orúkọ yẹn. Ó ṣe kó má jẹ́ orúkọ ní orúkọ tán sọ èmi àti rẹ ló ń jà wá lógun ní tiwa o. Ó lè jẹ́ àìríṣẹ́ṣe yẹn. You don't know the meaning of that problem that you are facing. Amen. You are just doing it. Some people will say, àmúwá Ọlọ́run ni. It is the Lord doing. Hallelujah. But because Jabez recognized the problem behind the name, so he was able to tackle it. He was able to call God. He was able to cry. He was able to tell God that this is not what I want. This is what I want. Amen. Àdúrà àkọ́kọ́ tí wàá kọ́ gbà, wàá sọ fún Ọlọ́run, orúkọ Jésù, gbogbo ogun tó fara pamọ́ nínú ayé mi, Olúwa tú wọn láṣìírí. Gbogbo ibi ìkọ̀kọ̀ tó gun fara pamọ́ sí nínú ayé mi, Olúwa tan ìmọ́lẹ̀ sí. Olúwa tan ìmọ́lẹ̀ sí. Olúwa tan ìmọ́lẹ̀ sí. Olúwa tan ìmọ́lẹ̀ sí. Because when Jabez was growing up, he do not know the meaning of that name because he was young and small. He do not know. Everybody were calling him Jabez, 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 Jabez. Hallelujah. But when it got to a time, maybe he even called his mother to ask her, what is the meaning of Jabez? Hallelujah. And when the mother explained to him that, said, oh no, this is not my portion. I need to change this name. I need to renounce it. I need to ask for the owner of life to change my name. And he took a step. Hallelujah. You will tell it to go. Olúwa, níbi gbogbo lórúkọ Jésù tẹ̀sù lúgọ sí nínú ayé mi. Olúwa tan ìmọ́lẹ̀ sí. Olúwa tú láṣìírí. Olúwa tan ìmọ́lẹ̀ sí. Olúwa tú láṣìírí. Gbogbo ibi ìkọ̀kọ̀. Gbogbo ibi ìkọ̀kọ̀ tí Sátánì lúgọ sí nínú ayé mi, tí ò ti jẹ́ kí n rógun tó ń jà mí, tí ò ti jẹ́ kí n mọ ohun tó kàn. Olúwa lé jáde. Olúwa tan ìmọ́lẹ̀ rẹ sí. Olúwa tan ìmọ́lẹ̀ rẹ sí níbi tó fara pamọ́ sí. Olúwa tan ìmọ́lẹ̀ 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 sí. Olúwa jẹ́ kí ọ̀run ṣí. Bàbá mi o, jẹ́ kí ọ̀run ṣí. Káyé mi létò, kó létò rere. Jẹ́ kí ìjì dáwọ́ dúró nínú ayé mi. Kí gbogbo ayé kán lè bá mi yìn ọ́ lógo. Olúwa dáwọ́ ẹ̀ dúró níbi tẹ́ṣù fara pamọ́ sí tó ti fi ń jẹ mí níyà. Olúwa tan ìmọ́lẹ̀ síbẹ̀. Jésù Olúwa wa. Àwa sọ fún Ọlọ́run nítorí pé Jábésì mọ ìtumọ̀ orúkọ yẹn. Òun ló ṣe lè bọ́ lọ́wọ́ ogun. Àwa sọ fún Olúwa, gbogbo ìpìlẹ̀ ogun tó ń jà mí tí mi ò mọ̀ díẹ̀. Orúkọ Jésù ó yá láti wákàtí. Olúwa ṣí wọn nídìí. Olúwa ṣí wọn nípò. Olúwa ṣí wọn nídìí. Gbogbo ìpìlẹ̀ ogun ayé mi tí mi ò mọ̀ díẹ̀, tí mi ò mọ̀ bó ṣe ń jà mí, tí mi ò mọ̀ dí tó fi ń jà mí. Orúkọ Jésù. Olúwa ṣí wọn nídìí. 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 Olúwa Jésù Olúwa wa. Olúwa là mí lójú ẹ̀mí. Olúwa ṣí mi létí ẹ̀mí tí màá fi mọ ohun tó kàn nínú ayé mi. Lórúkọ Jésù. Olúwa là mí lójú ẹ̀mí. Olúwa ṣí mi létí ẹ̀mí. Orúkọ Jésù. Olúwa ṣí mi létí ẹ̀mí. Olúwa là mí lójú ẹ̀mí. Lórúkọ Jésù. Láti mọ irú ogun tó ń jà mí. Lórúkọ Jésù. To be able to recognize the kind of trouble, of tribulation I'm in. Lord, I pray in the name of Jesus Christ. Open my spiritual eye. In the name of Jesus Christ. Touch my spiritual ear. In the name of Jesus Christ. Lórúkọ Jésù. Olúwa ṣí mi létí ẹ̀mí. Olúwa là mí lójú ẹ̀mí. Lórúkọ Jésù. Kí n lè mọ ibi tó ogun tó ń jà mí ti ń wá. Lórúkọ Jésù. Jésù Olúwa wa. Because Jabez was able to recognize, he was able to know the meaning of the name, then he was able to tackle the problem. Wàá wá sọ fún Ọlọ́run pé Olúwa lórúkọ Jésù, gbogbo ogun tó so mọ́ mi ló bí iṣan ọrùn. Olúwa máa jábọ́. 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 Ẹ̀yin ogun o, ó yá máa já. Ó yá máa já. Ó yá máa já. Ẹ̀yin ogun inú ẹ̀jẹ̀.
ẹ̀yin ogun tó bá mi jáde nínú ẹ̀jẹ̀ nínú ìyá mi ó yá ẹ máa já, ó yá ẹ máa já, ó yá ẹ máa já. Ẹ̀yin ogun tó jẹ́ pé mo ti gbà sórí lẹ́nu ìyá, lẹ́nu bàbá, lẹ́nu àwọn ẹbí, lẹ́nu ìdílé, orúkọ Jésù ó yá ẹ máa já sọnù, ó yá ẹ máa já sọnù, ó yá ẹ máa já sọnù. Ẹ̀yin ogun ìdílé ó yá ẹ máa já sọnù, ó yá ẹ máa tẹríba torí ọdún 2022 ọdún ìdásílẹ̀ mi ni. Ó yá ẹ máa já, ó yá ẹ máa já, ó yá ẹ máa já, ó yá ẹ máa já lórúkọ Jésù. Jésù Olúwa wa. Wá sọ fún Ọlọ́run pé Olúwa, lọ́wọ́ gbogbo ogun tí mo mọ̀ àtèyí tí mi ò mọ̀ tó ń jà mí, Olúwa tú mi sílẹ̀, Olúwa tú mi sílẹ̀, Olúwa tú mi sílẹ̀. Oṣù kìíní ọdún 2022 yìí Olúwa fi tú mi sílẹ̀, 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 Olúwa fi tú mi sílẹ̀ lórúkọ Jésù. Olúwa fi tú mi sílẹ̀, Olúwa fi tú mi sílẹ̀, Olúwa wá agbára rẹ̀, Olúwa fi tú mi sílẹ̀ lórúkọ Jésù. Lọ́wọ́ gbogbo ogun tó ń jà mí, Olúwa kìíní ọdún yìí fi tú mi sílẹ̀ lórúkọ Jésù. Olúwa tú mi sílẹ̀, Olúwa tú mi sílẹ̀, Olúwa tú mi sílẹ̀. Bí Jábésì ṣe bẹ̀ ọ́, Ọlọ́run mo bẹ̀bẹ̀, Olúwa tú mi sílẹ̀. Jésù Olúwa wa. Àwa sọ fún Ọlọ́run pé Olúwa, gbogbo àdúrà tí mo bá gbà lọ́dún 2022, Olúwa gbọ́ igbe mi, Olúwa gbọ́ igbe mi, Olúwa gbọ́ igbe mi. Nígbàkúgbà tí mo bá pè ọ́, Ọlọ́run gbọ́ ohùn mi, Ọlọ́run gbọ́ ohùn mi. Bó o ti gbọ́ ohùn Jábésì, Olúwa gbọ́ ohùn mi. Olúwa mú gbogbo ìbéèrè mi ṣẹ, Olúwa mú gbogbo ìbéèrè mi ṣẹ, Olúwa mú gbogbo ìbéèrè mi ṣẹ. Ọlọ́run sì mú ohun tí ó tọrọ, ó sì mú ṣẹ. Olúwa mo bẹ̀ ọ́ lórúkọ Jésù. Gbogbo àdúrà tí mo bá gbà lórúkọ Jésù ní 2022, Olúwa gbọ́ igbe mi, Olúwa gbọ́ ohùn mi, Olúwa mú ìbéèrè mi ṣẹ, Olúwa ṣàánú fún mi. Orúkọ Jésù jẹ́ mú ìbéèrè mi ṣẹ. Má jẹ́ gbàgbà tí àdúrà, ràn mí lọ́wọ́. Jésù Olúwa wa. Wá sọ fún Ọlọ́run pé Olúwa, ní bí mo ṣe bẹ̀rẹ̀ ọdún yìí títí ọdún yìí á fi yípo tó máa fi parí. Orúkọ Jésù. Ọlọ́run mo bẹ̀ ọ́, ẹnu ọpẹ́ má jò kan lẹ́nu mi. Orúkọ Jésù jẹ́ n rọ́pẹ́ dú. Olúwa jẹ́ n rọ́pẹ́ dú. Jẹ́ ká yọ̀ pé ó yọ fún mi. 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 Ní gbogbo ọ̀nà pátápátá, Olúwa jẹ́ n lè yìn ọ́. Jẹ́ ká yọ̀ pé ó yọ fún mi. Lórúkọ Jésù. Ọlọ́run jẹ́ orí bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Ìṣẹ̀dá ọ̀run ọba láíláí a gbé ọ̀gá nítorí ìwọ nìkan ni Ọlọ́run. A dúpẹ́ fún ọjọ́ òní tí ìwọ Ọlọ́run mú wa bẹ̀rẹ̀ ní àlàáfíà. A yìn ọ́, orúkọ Jésù gba ọpẹ́ wa. Bá a ti bẹ̀rẹ̀ ọjọ́ òní yìí lórúkọ Jésù, tá a bẹ̀rẹ̀ àdúrà ọdún yìí orúkọ Jésù. A bẹ̀bẹ̀ nípa àánú rẹ, Olúwa tì wá lẹ́yìn. Gbogbo àdúrà tá a máa gbà títí oṣù yìí ó fi parí, orúkọ Jésù má jà gbàgbà tí àdúrà. Ọlọ́run kó ràn wá lọ́wọ́. Orúkọ Jésù lálẹ́ di ọ̀run lọ́hùn, Olúwa gbọ́ ohùn wa. Orúkọ Jésù jẹ́ ká rí àánú rẹ gbà. Olúwa jẹ́ ká rí ire rẹ ní ilẹ̀ alààyè. Ọdún yìí jẹ́ kó dùn fún wa. Ọdún yìí jẹ́ kó dùn fún wa. Wá lọ́wọ́ lórúkọ Jésù jẹ́ àríṣe. Jẹ́ kí inú wa ó dùn. Ayọ̀ rẹ jẹ́ máa bá wa lọ. Ká lè gbé ọ̀gá. Jésù Olúwa wa. Àmín. Yóò dára fún wa o. Ẹ jẹ́ àrípa gbàdúrà. A sì fi ránṣẹ́ sẹ́lòmíì. Àdúrà ò ní ṣe tiwa tì. And please don't forget to check us on our YouTube channel, Lábẹ́ Ìtẹ́ Àánú, and our Instagram page. You're going to see my name there, Bola Tobi Filuyi. God bless you, and I love you always. And don't forget our Facebook as well. The Lord bless you. And when you log in there, subscribe, share, comment, and God bless you. I love you always. Please, God, share it. God bless you. I'm still your darling, Lady Evangelist Bolanle Olatobi Olofinloye. God bless you. Amen. I love you.